On Lucas Film Production. TNT blood. From the gutter to the throne, yeah, we came as one. Yeah. Mama pray for me. The baby romance sikiti bomi. Ìgbẹ́yẹ báyìí ní sikiti bẹ́yìn. TNT blood, same pain, same dream. Two hearts beating in the same street scene. If you don't know, Kéèké fẹ́ máa bá mi complete. Ó ti parí. Mo dára. Ó ní ìdúdú olówó kéré jọta. Ó kí ni àyà. Maybe they get through. Ìkúlẹ̀ àbíyamọ. Débi bàbá olówó kéré jẹ́ sọ̀rọ̀ náà. Ó ní kí ni jọta. I will kill the two of you. Ó yá tẹ́ bá ti yìí tó bá ti wọlé kọ́. Ẹ gbọ́dọ̀ rẹ̀ gàrí. Ta ló ṣe fún ẹ? Ó yẹ ni. Mo nẹ́jẹ̀ lójú gan. Ìdí nìyẹn tí mo fi dìtámì pé ọjọ́ tí máa fojú rí pẹ̀lú ẹni tó pa àwọn òbí mi tí mo dẹ̀ mú balẹ̀ tó jáwọ́ iṣẹ́ tí mo ṣe. Gbogbo ilé ayé òṣèlú ayé òjẹ́ lè mọ̀. Sealed one, mo là ń jẹ́ ilé wa. Ṣé lóòótọ́? Yes, I'm telling you. Kí ló wá ṣẹlẹ̀? Kí ló fẹ́ ṣẹlẹ̀? Kò yẹ kó dá lọ síbẹ̀ yẹn. Bọ̀ kò sí wàhálà. Ó sọ́jọ́ kú ẹ̀ síwájú. on Lucas Film Production. Mo mọ̀ pé kọ́ kì í kọ́ bálá. 100. Ìkọ́ kan ò ní kọ́ yín. À ń ṣe bàbá. Àyún lọ, àyún bọ̀ lọ́wọ́ oyún ẹnu. Aláwa aláàlú. Ọkọ làwọn lẹ́ni gbà. Mo ní jẹ́ ìṣe pìtì. Olówó kéré dọ̀tà. Èmi ni àgékù ìgbẹ́. Lẹ́yìn ní kò ní dọ̀la. On Lucas Film Production. TNT blood, we don't fold, we don't run. From the gutter to the throne, yeah, we came as one. Mama pray for me, street show no love. If I fall tonight, remember TNT blood. TNT blood.